knowledge. It's only God that can do it for us. Your knowledge cannot do it. Masanda, Mosotolia. In Jesus' name, we pray. Showers of blessing is back on. You can go back on it. The showers of blessing is back on. You can go back on that showers of blessing. And if you are there, say amen. If the line is back on, you know the line. I have put it back. I think it went off. The line went off. Say amen. Praise the Lord. Showers of blessing, I think, is back on now. Praise the Lord. Praise the Lord. Yes. Okay. I just put it back on. Showers of blessing stopped. Okay. It's back on now. It's back on. Thank you. Thank you. You can check. Let me know if you are here. I think it's on. So you can just let me know that you can hear me. You can hear my voice there. Ẹ porúkọ Jésù, ìsàlẹ̀ sú mi. Olúwa ẹ jẹ́ kí n dìde. Ẹ jẹ́ kí n dìde. Bí wàá gbà tó ní kí n máa rìn ní ilẹ̀ ilẹ̀. Every power that want your life to be crawling. Ọlọ́run mo fẹ́ dìde. Ọlọ́run fẹ́ dìde. Mo ní gbé mi lọ sí ibi gíga tó ga jù láyé. Bí tọ́lọ́run fẹ́ kó wà nìyẹn gangan. That's where God wants you to be. Mo ní gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀wọ́ wá gbé mi sókè. Olúwa jọ̀wọ́ gbé mi sókè. Gbé mi lọ sí bàbá mi ibi gíga. Gbàdúrà sẹ́. Gbé mi lọ sí. Promotion not come from anywhere. Ibi gíga. Olúwa jọ̀wọ́ gbé mi sókè. Bàbá Olúwa jọ̀wọ́ wá gbé mi sókè. Ọmọ Ọlọ́run gbàdúrà gbé mi lọ sí tọmọtọmọ. Ibi gíga tilétilé gbé mi lọ sí. Ibi gíga tó ga jù bàbá Olúwa jọ̀wọ́ gbé mi sókè. Olúwa jọ̀wọ́ wá gbé mi sókè. Jẹ́bi tara gbé wa lọ sí. Ibi gíga gbé mi lọ sí. Ó yá bàbá ibi gíga. Olúwa jọ̀wọ́ wá gbé mi sókè. Ẹ porúkọ Jésù. Ọlọ́run mi jẹ́ kí n kúrò ní ipò ẹ̀yìn láyé. Ó yá fi ọlá rẹ hàn káyìí nínú ayé mi. Polongo ara rẹ. Ẹ gbé mi lọ síbi tó yẹ kí n wà láyé. Let Jehovah God take you where you supposed to be. Ẹ jẹ́ kí n débi tó yẹ kí n wá. Ojú bí tó yẹ kó ojú bẹ̀yẹn lọ. Àfẹ́ tí Yorùbá mọ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àwọn ojú bẹ́ẹ̀ lọ. That's why many of us we don't pray, we don't seek the face of God, because you are just so convenient. And God wants to take you beyond it. He told Joshua, you have stayed on this month enough. He said, move forward. You have been on this mountain for so long. You have been on this mountain for so long. Move forward. Take me to my place of glory. Ẹ jẹ́ kí n wọ bí gíga mi lọ lórílẹ̀-èdè yìí. Ẹ má jẹ́ n rákò mọ́.
ẹ má jẹ́ rẹ̀ yìn mọ́ ẹ porúkọ Jésù. Ọlọ́run gbé mi lọ síbi gíga mi, ibi tí ọkàn mi á ti balẹ̀, ibi tí inú mi ó ti dùn, ibi tí ayọ̀ mi ó ti kún lórí àwọn ọmọ mi gbogbo, ibi tí n ti ní ohun tí n ti ní láyé. Ọlọ́run lanu kó gbàdúrà. Ipò ẹ̀yìn ò mọ̀ dáa, àìlówó lọ́wọ́ ò mọ̀ dáa, loneliness ò mọ̀ dáa. Makalia sandaya bondaya. Morúkọ Jésù munda diamonto prende kete. Limprendo to prendo to keliba katayaba. Maroto prendo shekebo. Ẹ gbàdúrà. Àìláṣeyọrí oore ò mọ̀ dáa. Ẹ gbàdúrà sẹ́. Ọlọ́run jọ̀ọ́ ẹ gbé mi lọ síbi gíga ayé mi. Ẹ jẹ́ n débẹ̀. Take me to my place of glory. Orúkọ Jésù dáadáa. Ẹ gbé mi, ẹ fà mí lọ́wọ́ òkè. Ẹ fà mí lọ́wọ́ òkè. Ọlọ́run lanu kó gbàdúrà. Ẹ fà ayé mi lọ́wọ́ òkè. Tọmọtọmọ ni ẹ jẹ́ n dìde. Ẹ jẹ́ dìde kí n gbé ohun láṣẹ o. Ẹ jẹ́ dìde kí n ṣe rere o. Ẹ jẹ́ dìde kí ọwọ́ mi tẹ ohun rere láyé. Ẹ jẹ́ dìde kí n débẹ̀ sẹ́. Ẹ jẹ́ dìde kọ́kàn mi balẹ̀. Ọlọ́run lanu kó gbàdúrà. Mo ní kó gbàdúrà. Orúkọ Jésù. Ìsàlẹ̀ sú mi o. Ipò ẹ̀yìn sú mi láyé. Ìdààmú sú mi Olódùmarè o. Mi no ni ànàmásí. Le prendo do bàkàtà. Le sondo burúkú tèyà. Gbàdúrà sẹ́. Ó yá ń bolo wa. Pé Jésù kó ràn án lọ́wọ́. Pé Ọlọ́run kó ràn án lọ́wọ́. Mo ní gbogbo Olúwa kó ràn án lọ́wọ́. Kó gbà ọ́ lọ́wọ́ ìyà. Yàtàyé fi ń jọ. Yàtàyé fi ń jẹ tọmọtọmọ. Tó fi ń jẹ tilétilé. Ní orúkọ Jésù. Ẹ fà mí lọ́wọ́ òkè. Ẹ gbà mí lọ́wọ́ ìyà. Ní orúkọ Jésù. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ìran. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ẹbí. Ní orúkọ Jésù. Ẹ gbà mí lọ́wọ́ ogun ìdílé. Ẹ gbà mí lọ́wọ́ ìdààmú. Ní orúkọ Jésù. Ẹ gbà mí lọ́wọ́ ìṣòro ayé. Ní orúkọ Jésù. Ẹ gbà mí lọ́wọ́ àìsàn yìí. Somebody lift your voice and pray. Orúkọ rẹ di mímọ́. Orúkọ rẹ di mímọ́. Orúkọ rẹ di mímọ́. Orúkọ rẹ di mímọ́. Nínú ayé mi o. Orúkọ Olúwa di mímọ́. Orúkọ Olúwa. Let your name be known in my life. Let your name be seen in my life. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ rẹ kó di mímọ́. Polongo ara rẹ nínú ayé mi. Polongo ara rẹ nínú ìrìn àjò mi. Ní orúkọ Jésù. Gbéra rẹ síta nínú ayé mi Olódùmarè. Gbéra rẹ síta nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Gbéra rẹ síta nínú ayé nínú ìrìn àjò mi. In Jesus' name we pray. The Bible says in Psalm 80, my story of anything. In Psalm 80, it says, turn us again, O God of hosts, and cause thy face to shine, and we shall be saved. And cause the face of God to shine. And when the face of God shine upon you, the Bible declared that you are going to be saved. Oda, ento mankan, èyàn lè sọ̀rọ̀, pastor lè preach. Ṣùgbọ́n ento man tó ń ṣe ló man tó ń ṣe. Hallelujah. No, yes. Ento ṣe ló man tó. Èmi ò man tó. I don't know what is going on in your life. Me eti ema. I can encourage you with the word of God, and if you follow it, it will work for you. But you are the one that knows very well. But me tell you about sorrow. Hallelujah. There's no. I don't know. Go to things. I mean, could hear me. So the only thing I have just to go is to go into the Word of God, because the Word of God addresses every case in life. When to man don't show, and to anyway, be luma punto do only. I want to call you one of my woman in Oluma, was you one? And she only my cockle, was you one? And don't go to Coloma. And don't go to Kaloma. And don't go to Kaloma. Me go to me and to one little Solomon and don't tell Bobo Mosaka Kiloma. Okanda and Papa. And you walk Kiloma. She today Oludumari. And tó rówó tí ò rówó ló mọ̀ pé òun owó ò sí gbàmbálá lọ́dún bá kan lẹ̀kùn ìwọ tó rí tí ẹ gbélé wo mọ́
bàbá tí ń bọ̀ láńlọ́ọ̀dù tí ń bọ̀ o láńlọ́ọ̀dù tí ń bọ̀ o láńlọ́ọ̀dù tí ń bọ̀ o mo sọ mo ní mo travel nígbà kan mo dé lu ẹlẹ́ni yẹn ń sá pamọ́ kí ló ń ṣe tó ń sá pamọ́ èmi tẹ̀ sí yan tí mo yan ó ní ọlọ́pàá kẹ èmi ò tiẹ̀ rí ọlọ́pàá ìwọ́n tí olówó kọ́kọ́rọ́ ọlọ́pàá fúnra rẹ̀ tóló ló máa ń tí ń ṣe òun èmi ò mọ̀ èmi kan inú rẹ̀ mo kàn ń rìn lọ́sọ́dọ̀ ọlọ́pàá ń tèmi gbà bí náà gbà bí mo bá gbà bẹ yẹn ẹni tó mọ tó ń ṣe òun ló mọ òun èmi ò gẹ́gẹ́ mo kàn kì í ṣe ní ká gbà náà bẹ́ẹ̀ ni ó ṣe rí nù ẹni tó ṣe ẹ̀sáàmù tó ń jòdó ló mọ̀ ilé tuntun ṣẹlẹ̀ ní ìgbà tí ìrètí tó ti rètí lọ́dún ìyá tán ó tún dé ó tún rí nǹkan ẹni tó ń ṣòbọ̀ ẹnìkan mọ̀ òun ni Jésù kò sí nǹkan tí gbogbo wa ń fi ìlérí tóun náà mọ̀ bẹ́ẹ̀ ni kò sí nǹkan tí gbogbo wa ń fi ìlérí èmi lè má mọ̀ òun mọ̀ he knows everything ọ̀rẹ́ kan lábí di Jésù tó máa níyàn wa he knows everything because he's been there. He's been there in all things. He went through every three of things in life. He went through those things in life. So he knows everything. Tó bá ń sọ̀rọ̀, he can say to you, I know. I've been there. Èmi ò mọ̀, ó lè sọ̀rọ̀. Òun náà ni kó wá ṣe àánú ayé ẹ̀. He say, turn us again, O Lord, God of hosts, cause thy face to shine, and we shall be saved. Cause thy face to shine, and we shall see. Mo fẹ́ kó orúkọ Jésù máa ṣòro ọ̀fẹ́ báyìí. Olúwa, jẹ́ kí ògo rẹ tàn lára mi. Let your light shine upon me. Sọ orúkọ rẹ di mímọ̀ nínú ayé mi pé ayé mọ̀ kí mo ní ọ. Wọ́n ń wọ̀ kó ń gbàdúrà ó ti wà ń bẹ̀. Ẹ mú màdá lóhùn ṣé ó ti wà lórí prayer yẹn ló ń ṣe. Ìgbà tí wọ́n ti rí nǹkan kan ni àwọn gánà pé prayer yẹn ń jẹ́ fún ẹ náà jọ prayer tó ń ṣe tó ń gbà fún ẹ yẹn o àwọn náà fẹ́ wà ń bẹ̀. Torí wọ́n ti rí nǹkan kan ni ṣọ́ọ̀tù ó mọ̀ níbo ló lọ ó mọ̀ ti lọ ṣọ́ọ̀ṣì ní ẹ̀yẹ kò jókòó kò ṣe nǹkan kan ṣọ́ọ̀ṣì ní lọ ṣọ́ọ̀ṣì ní lọ ó lọ wá nǹkan ṣe gbé ṣọ́ọ̀ṣì náà jókòó sí at this time torí wọn àwọn gan tó bá rí ìyanu tó búrẹ́kẹ́ àwọn gan á jókòó jù ẹ lọ ẹ porúkọ Jésù jẹ́ kí ògo rẹ tàn lórí ayé mi let your light shine upon me ẹ polongo ara rẹ nú ayé mi o àkókò ìgbésókè mi ti tó àkókò ìdìde mi ti tó ẹ gbé mi dìde ẹ fà mí lọ́wọ́ òkè bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín ohun tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún tàbí ohun tó fẹ́ kọ́ Ọlọ́run fọwọ́ kàn gbọ́wọ́lé Ọlọ́run Ísírẹ́lì ìwọ ló ní ká gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run ìwọ ló ní ká fi ọkàn tọ̀ pé àwọn tó bá sì gbẹ́kẹ̀lé ọ pé ojú kì yóò tì wọ́n gbà mí ọjọ́ ọ̀la á mú ẹ̀rù wá kí ló máa ṣẹlẹ̀ lọ́la kí ló máa ṣẹlẹ̀ bá a máa ṣe ṣe ṣùgbọ́n gbàtà bá rántí pé a ní ọ ẹ̀rù wá sì fò lọ ìdí tá a fi tọ̀wọ́ Ọlọ́run wá rí o pé kó o dá sí ọ̀rọ̀ yìí fún ayé àwọn èèyàn yìí gbogbo ṣèbí kí ojú má bàa tì wá la wá fi ọ̀rọ̀ ayé wa lọ ṣèbí ká má bàa dé ní ẹ̀gàn láyé a bá ọ sọ̀rọ̀ yìí ṣèbí kó má bàa ṣẹlẹ̀ àwa ké pè ọ́ kó má bàa ṣẹlẹ̀ ṣèbí ká má bàa dààmú la fi ké pè ọ́ bàbá Ọlọ́run àwọn èèyàn máa dọwọ́ rẹ Olódùmarè ilẹ̀kùn rẹ yóò ṣí fún wa ilẹ̀kùn ayọ̀ yóò ṣí fún wa ilẹ̀kùn àṣeyọrí yóò ṣí fún wa ilẹ̀kùn ìbùkún yóò ṣí fún wa ilẹ̀kùn ògo kó ṣí fún wa ní orúkọ Jésù ó yá bò wọ́n ní aṣọ àṣeyọrí daṣọ àṣeyọrí bò ayé àwọn èèyàn yìí daṣọ àṣeyọrí bò ayé àwọn èèyàn yìí cover their life with glory ohun tó jẹ́ bí ẹ̀gàn ní gbogbo àwọn tó ń gbọ́ mi lónìí lórúkọ Jésù kó di ògo
ṣàmì ohun tó jẹ́ bí ẹ̀gàn nínú ilé rẹ lónìí lórúkọ Jésù kó di ògo. Ọba tó ń yí ibi dànù tó ń sọ bí dire ní orúkọ Jésù, gbogbo ibi ayé ẹ kó yí dànù, gbogbo ibi ayé ọmọ kó yí dànù ní orúkọ Jésù, kó yí dànù. Ẹni tí ń ṣe ni lógo láyé kó ṣe ọ́ lógo ní orúkọ Jésù. Ẹni tí ń ṣàánú fún ayé ẹni kó ṣàánú fún ayé rẹ. Ẹni tí ń ṣílẹ̀kùn rere kó ayé ẹni kó ṣí tiẹ̀ lónìí. Let God open your doors. Let you go open the doors of your miracle. Kí Olúwa kó múnú rẹ dùn, kí ayọ̀ rẹ kó kún ní orúkọ Jésù, kó ṣe ọ́ lóore ńlá. Let God surprise you. Eléyìí tó gbà kó gbà fún ọ. Eléyìí tó gbà kó gbà fún ọ. Eléyìí tó wí kó jẹ́ fún ọ. Ní orúkọ Olúwa tó képe rí kàtàkàtà mo ló blẹ̀lẹ́kẹ̀tẹ̀ kó dáhùn fún ọ. Agbẹ́dá ò ní gbé ọ dá. Ní orúkọ Jésù, ojú ò ní tì ọ́. O ò ní dẹni ẹ̀gàn láàrin àwọn ènìyàn. O ò sì ní dẹni yẹ̀yẹ́. Ẹ̀gàn yóò dògo. Ní orúkọ Jésù yóò daṣọ àṣírí bò ọ́. O ò ní wáyé lásán o. Ní orúkọ Jésù, o ò ní sọnù. Bẹ́ẹ̀ ni o ò sì ní rà. Lípálì àkàtà. Ayé ó rí ọ. Wọ́n á rí ẹ fún rere. Ẹ má jẹ́ rí mi. Ìyanu ò tí ì ṣẹlẹ̀ ni. Ai Makali Pauli Saida. Ẹ má jọ gbọ́. Kò tí ì débẹ̀ ni. Librando tẹ̀kẹ̀tẹ̀. Tí ìyanu bá ṣẹlẹ̀, wọ́n ó rí ọ. Nọ́ọ̀lì àkàtàkàtà. Ọlọ́run yóò sì pa wọ́n lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, ìyanu ńlá ètò òpolongo Ọlọ́run. Ìyanu ńlá ètò òṣìlẹ̀kùn rẹ̀. Miracle that will open your doors, that will bring fulfillment in your life. Yóò bẹ̀rẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀. Áńgẹ́lì tí ń gbére wá kó gbé tiẹ̀ fún ọ. Áńgẹ́lì tí Olúwa ń lò láti gbére wá kó gbé tiẹ̀ fún ọ. Olórí ogun àdúgbò, olórí ogun àdúgbò ètí ń dènà rẹ náà. Every principality in that country, in that city, in your family that is blocking the blessing. Ní orúkọ Jésù, Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Ajírégbé Olúwa bá ọ wí. Adènàrè Olúwa bá ọ wí. Agbéresálọ Olúwa bá ọ wí. Ayíredànù Olúwa bá ọ wí. Nínú ayé àwọn yìí, ajókòólére Olúwa bá ọ wí. Ní orúkọ abanijẹ́ Olúwa bá ọ wí. Ní Kàlíàdà, Rosado Blakata, Mẹ́tọ́ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, Rosondelebokopa, ní gbogbo ọ̀nà, Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Ní orúkọ Jésù, nínú ayé àwọn yìí, ìrìn ayé wọn, ó yá yàǹda rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ṣàmì dáadáa, àmín. Ṣàmì dáadáa, àmín. Ohun tó nà síwájú Olúwa lónìí kó di ńlá mọ́ ọ lọ́wọ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Gbogbo tó gbọ́dọ̀ òró yẹn kọ́ lọ́rùn kó wọnú ẹ lọ. Omi yẹn kó gba agbára. Òróró yẹn kọ́ lọ́rùn kó wọnú ẹ lọ. Omi yẹn kó gba agbára. Ìwòsàn kó wọnú ẹ. Ìmúradá kó wọnú ẹ. Jésù Kristi, Olúwa wa, àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ yẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú lọ́la láago 9 o'clock in the morning. The prayer continue by God's grace. Let's start with 9 o'clock. And also by tomorrow night, also I'm going to be here. But I probably don't take like 3 because it's after 2. It's to 3 now. And because why am I coming tomorrow is for those in the morning. So by the time, because if I should wait till by the time we finish the service, that will be around 6 o'clock your time, you know. And so I'll here in the morning, and I church. I will do that. So you have to go to church, serve the Lord, serve the Lord. I believe in serving. I believe in serving. You serve God. Àdúrà ò fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, bọ̀ kí ló ń fún Ọlọ́run? Ẹ má jẹ́ ká tún preach, ẹ má jẹ́ ká preach. Hallelujah. Àdúrà ò fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run ni. Your service is what you give to God, and service is, you know, being a blessing around people around you. You know, yeah, service is for others. You know, in the house of God, people come together. So your service, you sing, you lift people up, you usher, you lift people up. Many things you can do. You know, you bless people, all kind of stuff. I believe in the service.
Ọlọ́run gan fẹ́ service Ọlọ́run fẹ́ o kò ń ṣàdúrà nìkan pé Ọlọ́run ó lè gbàdúrà ìyẹn kọ́ nìkan kò sẹ́ni tó lè gbàdúrà àwọn kan wà lórí òkè tó ń jù wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń jù bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè gbàdúrà ìgbàdúrà ọ̀rọ̀ ni kò sẹ́ni tó lè sọ̀rọ̀ but your service also will bring more blessing to you too. Service to others, to God, to the house of the Lord, and people around you, you serve them. But in Jesus, pastor preaching favorite. But in Jesus, for ẹsẹ̀ Pétérù tó fẹ́ fọ ẹsẹ̀ Pétérù no Olúwa ò ní fọ ẹsẹ̀ yìí o ó ní pé kí ló dé tí mi ní fọ ó wá ní pé tó o bá jẹ́ kí n bẹ́ẹ̀ fọ ẹsẹ̀ o ò ní bálábà pinnu òun o you are not part of me kí ni Pétérù sọ ó ní kò tiẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ní kó o fọ nìkan gbogbo ara ní kó o fọ. And Jesus laid the example for not just to watch Peter's feet, but he's laying the example for Peter to act in that way, to act in that manner. Kó náà máa ṣe irú ẹ̀ ló ń sọ fún kó tí mo ṣe fún ẹ kó máa ṣe irú ẹ̀ ni o kò yẹ kí mo ṣe fún ẹ pé kò kàn fẹ́ fọ ẹsẹ̀ but mo ṣe kí wọn náà máa ṣe irú ẹ̀. So you be a servant, you serve. We are called to serve. Praise the Lord. Èmi ọ̀gá. No. You are called to serve. The Lord Jehovah God will help us in Jesus' name. At what time we are breaking our fasting tomorrow? What time you breaking your fasting tomorrow? You break it at your own time. Like that's why I say I'm coming in the morning. You know, like I believe it's after the service. I believe after the service that after prayer and after I pray with you. So I don't know, but your time is varying. My time. So when nobody the church already breaking. Hallelujah. But in the church they breaking. Except those in America, that we are in the same time. Maybe when you back from the church, if you're in London, Nigeria, if you're back from the church, break. Break. Praise the Lord. And also, but I'll be back to pray with you also after the church service. I will pray in the church service, which I know many of you will be in the church by then, but I will come for those that are far to pray with you. Maybe after the church service tomorrow, and that's it. And Kademariti Yanotumbo. Hallelujah. You can still invite your friends and family. Do that quickly. The Lord Jehovah God will help us in Jesus' name. Ọlọ́run tó ti ṣe dé odi mímọ́ ìyanu kó ṣẹlẹ̀ Jésù Olúwa wa àmín lórúkọ Jésù hallelujah. God bless you. See you in the morning by 9 a.m. in the morning. God bless you. Invite your friends. Bye.